알려라. 칼렌. Oh my god. 에이 mo pe loruko. E gba ilawujo. Be nse nkan ti ju. E mo ko mi e ti monu ile. E wa ni kin gba yin. Se yin atawon ko yin le jo gbe ninu ile yin. Abi eyin bees. Ki lo se fe? Ibe se re. Se ori emi to wo yi. Emi ni Reverend Mrs. Yeah. Iru aye wo niyan? Iru aye wo lo wa yin lo? Eh, o ma la. Eh, ma ta won bo bi jo e ke ta won bo. Ibi idoti bi se po so po. Npe. No, tell me, she buy me once jade kuro nule lana. To wole bo la go. Ojo. O mo ko mi like ayo. I can't shout. Nítorí kò sẹ́dà tó máa wọnú ilé yẹn dàbí ìgbà tó bá ṣí agbọ́n lẹ́nu ṣe mọ pé ẹni tágbọ́n bá dẹ̀ ta ni àtàgbé ni bọ̀ kágbọ́n bá lè má ta mi mo rí pé ẹ̀pọ̀ mo ṣe ní kémi náà wọlé tọ̀yìn wa ṣé rí gbogbo nǹkan tẹ́ni ìyọrọ̀ ajé ńlá ni ẹ̀yìn ọmọ wúlò ẹ̀ ni. Ṣé rí gbogbo ti kàbọ̀ dí ti sú èmi? I need a real thing. Mo ní the long man àpólà gidi tó máa ká mi yìí lọ. Excuse me, kí ni mo gbọ́ tó sọ yẹn? Long man. John Tori Olu. Má sọ fún mi pé o ti ń miss kíní ọkọ ẹ àbí ti ẹni ọkùnrin. Sis, ẹ bá mi kan fún àǹtà o, níṣẹ́ ló fẹ́ máa gbé kíní mi jáde sí ìṣe. Ẹyin tó fẹ́ ṣe ni, níṣẹ́ ló fẹ́ gbé kíní mi jáde fẹ́ máa sọ kíní ọkọ yẹn. Come on.